gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àgọ́tì ètò yìí ètò Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà kí lẹ wá ó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn remimatics ló ṣe mímu dẹ̀ fẹ́ gbàgbé ọkọ̀ ó bọ́kọ̀ dé látọ̀dọ̀ àwọn remimatics wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí wọ́n á fún yín ní ọkọ̀ bọ̀gìnì kan àti pé iléeṣẹ́ kan Tifa Travels and Tours àwọn wọ́n ràn yàn lọ́wọ́ láti lo ìrìn àjò lọ sí ibikíbi lágbàáyé wọ́n dẹ̀ ti ń ṣètò láti báyàn ra ìwé ìrìnnà lọ sí ibikíbi lágbàáyé náà wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí pé wọ́n á fún yín ní tẹ́ bá fẹ́ rìnrìn àjò lọ sí ibikíbi lágbàáyé wọ́n máa sanwó ìrìnnà yín lọ tó bá dẹ̀ tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà o wọ́n ní ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sanwó yín. À ń fi abala yìí a fi ń sọrí àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé ní àwùjọ wa à ń fi sórí wọn àwọn iléeṣẹ́ 3 Crowns àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí. Tẹ́ bá ṣètò ìkẹwà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá ṣúlẹ̀ ètò lẹ́yìn ètò àfúnyín nílọ́pọ̀ owó ìyẹn dùn. Ó dára bẹ́ẹ̀. Tẹ́ bá ṣètò kẹwàá ní ẹgbẹ̀rún mẹ́wàá kẹ́ṣì níbèrè ilẹ̀ o Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ. Ìyẹn náà dáa tẹ́ bá ní kò dáa tó o tẹ́ bá ní ẹ fẹ́ tẹ̀síwájú tẹ́ bá ṣe ń gba àwọn ìbéèrè yín owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí. Ìyẹn náà dáa ipa obìnrin kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ àbí? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ lè sọ àwọn ipa tí obìnrin ń kó láwùjọ fún wa? Ipa obìnrin púpọ̀ ní àwùjọ wa. Ẹ nílò láti sọ̀rọ̀ sókè o ṣé ẹ mọ̀ pé èmi nìkan kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ipa obìnrin pọ̀ púpọ̀ ní àwùjọ wa. Àwọn ipa ribiribi ni obìnrin ń kó. Pàápàá jùlọ láìsí obìnrin ayé ò lè pọ̀ tó bó ṣe pọ̀ tó yìí. Kò kàn tiẹ̀ lè sáyé gan. Kò tiẹ̀ lè sáyé. Torí obìnrin ló bí gbogbo ènìyàn tó wà nínú ayé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti ṣẹ̀dá wa ó ti rí wípé kò sí bí a ṣe lè pọ̀ sí láìsí wípé ó fi obìnrin tì í nípasẹ̀ obìnrin ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló fi wà lórí ilẹ̀ ó jẹ́ ìkan pàtàkì nínú ipa tí obìnrin ń kó. Ẹ ṣé. Ó ti tán. Ó tán lẹ́nu ní ẹnu báyìí ṣùgbọ́n ó tún kù níkùn. Ó kù níkùn. Obìnrin ni mí mo pé ṣé mo rìn yẹn. Mi ò fi gbogbo ara mọ̀ dáadáa. Èyí tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ kọ́ obìnrin ni mí mo pé lọ́lá obìnrin ni mí máa rìn máa ṣoge máa rìn gbẹrẹ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn máa tún fi apá gẹ́ngẹ́ èmi lólùrànlọ́wọ́ ọkàn èmi ni èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè ló mọ̀ mí èmi nìyá kó wá ẹgbẹ́ mi mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá mo dúpẹ́ kò ṣàṣìṣe níṣẹ̀dá mi ẹ bá mi yọ̀. Ó yẹ ká gbé ẹ̀gbọ́n Ṣọlá Àlìnsì ká gbé wọn wá sórí ètò yìí gan kí wọ́n wá kọrin yẹn fún wa àbí ó máa dùn gan ó dáa mo máa kàn sí wọn. Ó dára bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wọ́n? Mi ò mọ̀ wọ́n. Mo kàn máa ń wò wọ́n ní orí amóhùnmáwòrán ni. Mi ò ní bóyá ẹ mọ̀ wọ́n délédélé. Mi ò tí mọ̀ wọ́n délé. Mi ò ní bóyá nǹkan tí mò ń sọ náà kọ́ nìyẹn. Ṣé ẹ mọ orin wọn míì? Èmi ò kì í ṣe olólùfẹ́ àwọn orin lọ títí ṣùgbọ́n mo kàn nífẹ̀ẹ́ sórin. ń kọrin yin Ọlọ́run. Mo máa ń kọrin yin Ọlọ́run. Orin wọn ń kọrin ẹ̀mí.
kọrin ẹ̀mí náà. Ẹ Mọ̀ wípé kì í ṣe gbogbo èèyàn náà ló máa ń. wọ́n tún kọrin ìfẹ́ o. Ìfẹ́ bí èjì òwúrọ̀ Ó dára. látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Orin náà dùn lẹ́nu yín bí ẹni pé ẹ̀yin àti Ìfẹ́ ẹ̀yà sọ. tó ṣòro mínímíní lápàwọn ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Fẹ́mi bí ojú. Ó dàbí ẹni pé ẹ̀yin lẹ kọ́ àwọn lélégbé yín. Ẹ máa ń sọ̀rọ̀ gan o. Èmi ò ń sọ̀rọ̀ púpọ̀ o. Wọ́n sọ̀rọ̀ jù pàṣẹ. Ó yá kí ló kọ yín? Orúkọ mi ni arábìnrin Funmilayo aya Oludele Badmus. Láti bo lẹ ti wá? Mo wá láti Alágbolé, ìlú Èkó níbí. Iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe? Mo ń ṣiṣẹ́ olùwòsàn. Olùwòsàn ni? Ǹda ó máa jẹ́ fún yín lágbára Ọlọ́run. Láṣẹ Ọlọ́run àwọn èèyàn máa rí wòsàn tó bá ti wá sọ́dọ̀ yín láṣẹ Èdùmàrè ni o. Bá mi fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Ṣé ọmọ yín ni? Àwọn ni? Bẹ́ẹ̀ni. Ọmọ yín? Bẹ́ẹ̀ni. Ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Orin tí mo fẹ́ kọ mi ò fẹ́ kọ. Mo fẹ́ sọ pé ìyá dúdú ọmọ pupa báwo ló ṣe rí? Wàhídì ọmọ Ṣẹ̀kínà. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé kì í ṣe ẹ̀jẹ̀ kan ṣoṣo ló bí ọmọ. Tọ́mọ ò bá jọ ṣòkòtò ó di dandan kó jọ kéjì pa o. Àgbàlá ló dá. Mo ń gbádùn yín. Ẹ ń sọ̀rọ̀ ádẹ́dà ìpẹ́ ẹ̀ sọ̀rọ̀. Ó yá ẹ bá mi dá ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè àkọ́kọ́ tí ẹ fún mi. 1,000,200. Ó yá kí ló sọ? Tí Yorùbá bá ní. Ó ní káwí káfọ̀ káwí ṣùgbọ́n ẹ ní láti gbóhùn sókè dáadáa torí àgbọ̀ yín dáadáa. Tí Yorùbá bá ní ènìyàn jẹ orí ahun, kí ló túmọ̀ sí? Ẹni tí ó jẹ orí ahun, ẹni tí Yorùbá ń fi ṣàkàwé ẹni tó jẹ orí ahun ni wípé ẹni tó dájú. Tó dájú. Bẹ́nìyàn jorí ahun lọ́jọ́ tí yá wí, bó bá kọ́kọ́ débẹ̀ akáwọlé rí, torí gbogbo dúkìá ilé ló jóná dànù o, nǹkan àmúṣagbára gbogbo ló ti jó àlàyé kẹ́kẹ̀lé bàbá lókè o, àtúkọ̀ mìíràn o. Ó yá. Ẹ káàbọ̀. Mo ní wọ́n ń sọ̀rọ̀. Kéèyàn dájú nígbà tí ó ṣe pé èèyàn jorí ahun ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu yín. Mo dúpẹ́. Ó yá. 2,409. 2,409. Ó lé ní ẹgbẹ̀rún kan. Ó lé lẹ́gbẹ̀rún kan, kí ló sọ? Wọ́n ní kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Jáwé sí obì. Pé tí Yorùbá bá sọ wípé ènìyàn jáwé sí obì, a jẹ́ wípé bí ọ̀rọ̀ kọ́rọ̀ kan ṣẹlẹ̀, kí ènìyàn kó ṣe kinní náà kó tó ṣe àṣelé, kó ṣe tán kó tó ṣe àṣelé sí pé ó jáwé sóbì. Ẹ ò gbà yẹn? Mi ò gbà rárá, kò ń ṣe pé mi ò gbà. Kì í ṣe nǹkan tí àjùmọ̀lò ní. Àjùmọ̀lò ní. Kì í ṣe pé mi ni mi ò ṣe mọ bá máa ṣe sọ pé mi ò gbà àbí lónìí ṣé bá máa ṣe sọ pé mi ò gbà. Tí Yorùbá bá ní èèyàn jáwé sóbì, ó fi hàn wípé
ènìyàn ṣe dáadáa. Ènìyàn ṣe dáadáa. Ó ṣe nǹkan náà, ó ṣe dáadáa. Mami yọ. Kò bá kí ló ṣẹlẹ̀? Olófòfò má dáwọ́ lé. Má dáwọ́ lé. Kí ló ṣẹlẹ̀? Olóòtú. Ọ̀tọ̀ ni kálálùfáà kan kó máa bá mi sáré ká. Kò sálùfáà kankan níbí. Ọ̀tọ̀ ni kí wòlíì kan kó máa sáré fún mi. Kò sálàgbà kankan níjókòó. Ọ̀tọ̀ ni kó ní ṣègùn kan kó máa jáwé sóbì. Oníṣègùn máa jáwé sóbì. Pé kí oníṣègùn kan, wípé kí èèyàn kan kó máa ṣe onígbọ̀wọ́ èèyàn. Kó máa dáyàn ní kíákíá, kó máa bóyá èèyàn ní ẹ̀bẹ̀ ní ti oníṣègùn yẹn mò ń gbé lọ. Ó ní ẹ̀bẹ̀ kíákíá, ó ti ń báyàn bẹ̀bẹ̀ àdúrà, ó ti báyàn ó ti ń kíákíá láti jáwé sóbì, kó má jẹ́ ó bàjẹ́. Bóyá nǹkan kan ṣẹlẹ̀ síyàn téèyàn rí alágbọ̀rọ̀dùn kan tí ó ń ṣe onígbọ̀wọ́ èèyàn ní kíákíá, wípé kí nǹkan yẹn kó má bàa fi wọ́lẹ̀. Kó má wọlẹ̀. Òun náà ni. Agájára lórí ẹni sùúrù, èmi mo ní. Mo gbọ́ láyé. Kò sóhun kankan tó jáde. Akọgi kì í ṣoje. Bẹ́ẹ̀ ni. Ẹ gbé sínú. Mo gbé sínú. Kí lẹ gbé sínú? Mi ò tí ì mọ̀. Ìjọba mi fún ọ. Ohun tó wí làwí, ẹnìkan sọ pé kí ni mo fẹ́ sọ. Ẹ ṣeun. Ó dáa, kí lẹ fẹ́ sọ? Ohun tó wà ní òwe yìí. Lẹ fẹ́ sọ? Òun ni màá sọ. Ó yá. 3,403 ó lé ní ẹgbẹ̀rún. Kí ni ìyàtọ̀? Ẹgbẹ̀rún kan. Ó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàrin òkòdù àti òkúdù? Òkòdù àti òkúdù. Òkòdù àti òkúdù. Ẹ mọ̀. Ẹ ràn mí lọ́wọ́ díẹ̀. Ìkan nínú wọn oṣù ni. Ṣé bàbá mi àbí lónìí mo ti dárúkọ ìkan nínú wọn, oṣù ni ìkan nínú wọn, àbí sísì? Ti dà. Ìkejì ńkọ́? Ẹ bá má ṣe dárúkọ èyí tó jóṣù, ìkejì lẹ bá sọ. Nítorí pé ayé le, ayé mà le, ayé ò le, ọ̀rọ̀ ayé yìí ó tojú sú mi. Ẹ má jẹ́ ó tojú sú yín. Ó dáa. Ẹ má jẹ́ ó tojú sú yín. A ti mọ̀ pé oṣù kẹta òun ni òkúdù. Oṣù kẹta? Ìyá mi. Bàbá mi. Oṣù kẹta òun kọ́ lòkúdù o. Oṣù kẹfà ni. Oṣù kẹfà lòkúdù. Ó yá, kí wá ní òkúdù? Òkúdù. Ẹ̀sán tí kejì fi ara pẹ́. Ẹ̀kan sọ tí kìíní fara pẹ́ ni ẹ̀sán tí kejì fara pẹ́. Ìkejì yẹn gangan òun ló ṣókùnkùn. Òun ló ẹ̀sán tó fara pẹ́. Olófòfò. Bí bẹ́ẹ̀ kan wọ́n gba fìlà tó dé. Ẹ̀sùn síwájú. Ibo mo tún fẹ́ sun yín sí, mo ti sọ òkúdù fún yín. Ẹ wá tún fẹ́ mọ kí n tún ṣe? Òkúdù. Dòmídò. Òkúdù. Òkúdù. Dòdòdò. Oṣù. Oṣù. Oṣù nìkan. Ìkejì ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ò dára. Nísòro. Báwo ló ṣe máa jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ò dára? Ó dá báyìí. Kò dún
ẹ dẹ̀ ṣì wá ẹ dẹ̀ wá ṣì báyìí ó dẹ̀ dùn mí pé ó fẹ́ parẹ́. èmi ò dẹ̀ fẹ́ kó parẹ́ ṣùgbọ́n ẹ̀yin náà kọ̀ láti tèmi síwájú. lẹ́yìn ìgbà tí mo fún yín lẹ́yọ̀ kan nu méjì. ẹ sọ dájì ẹ ṣe dájì. kódà òkú ìdajì ẹ̀ nìyẹn. òkú ohun kankan náà la ṣe ń sọ ẹ tí kúrò lórí ẹ̀. kànga. kànga àjẹkùn. kòtò ni kòtò tá a gbẹ́ fún bí àpẹẹrẹ bóyá èèyàn gbẹ́ kànga débi kan kò wá fẹ́ bóyá omi ò sún bẹ́ẹ̀. ó wá pátì àwọn oríṣiríṣi nǹkan ló máa ṣeré nínú ẹ̀ àbí tán lè jù sínú ẹ̀ téèyàn bá kó sínú òkùdù yẹn nǹkan lè gúnyàn lẹ́sẹ̀ ń bẹ̀ tó jẹ́ pé bíi. yóò palamba. ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ lẹ̀ wá tì mí síbi ìyẹn lẹ́ ń gbé mi lọ sínú oṣù ó ti dáa mo dáríjì yín. ṣé mo wá tì yín sókùdù ni èmi ò fẹ́ tì yín sókùdù mo gbé yín lọ sínú oṣù ẹ tún bínú pé mo fẹ́ ní o. ẹ ṣeun. ìbéèrè tó wà níbí. ni kí ni. irinwó. ẹ jẹ́ ń gbé láti wájú ọ̀tàlénírínwó ó dín mẹ́sàn-án ó lé lẹ́gbẹ̀rún kan. ó dáa. kí ni láàrin ẹ̀gbin àti ìgbìn? nǹkan tá à ń sọ ni kí ni ìyàtọ̀ láàrin ẹ̀gbin àbí egbin. wọ́n yán ọmọ sí ń dì í. ẹ yọ ọmọ yẹn kúrò. egbin àti ìgbìn. egbin jẹ́ ẹranko tó rẹwà. bí ẹ̀yà ìgalà ni ìyá ni ó dàbí egbin. àbí bí egbin egbin làwọn náà àbí. èmi ò lè dáhùn rẹ̀ yín lẹ́lẹ́ sọ. ṣé ẹ mọ nǹkan tẹ. ìgbìn. ṣé a lè pè ní ohun ọ̀gbìn ni. rárá ọ̀gbìn nìyẹn. ibẹ̀ láti rí orúkọ onígbìndé ẹ ti gbọ́ orúkọ yẹn rí. ẹ gbọ́ rí ẹ kí wàá ní ìgbìn. àwọn ìgbìn. mo ti tì yín tó mo ti sún yín tó. àwọn ẹbí tó ń ṣe onígbìndé. torí inú òkùdù la wá ń lọ báyìí tí bá tún bá tì í. èmi ò ní tẹ̀lé yín dé. kó ní kálukú wà lórí ọwọ́ tiẹ̀ ẹ̀yin ẹ̀ wà ń tiyín kémi wà ń tèmi. ẹ̀yin ò wá ní ràn ní lọ́wọ́. èmi ò ṣetán láti ràn yín lọ́wọ́. lẹ́yìn ìgbà tí mo ti sọ gbogbo ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe. inú ẹbí onígbìn tẹ́ gbé mi rèé náà ni nǹkan. tá a bá kúrò nínú ìgbìn òkúdù lá. ó yá kí ni ìgbìn. ìgbìn. ohun òrìṣà ni. kí ni mo ṣe. bàbá. ṣàlẹ̀ pé ní òrìṣà ìdílé àbí ìran kan. bá mi parẹ́. ìlú ẹ̀yà ìlú ni ó sápá sí mi lórí. ó sápá sí yín lórí. ìjókòó yín gbúdọ̀ tutù ní kò gbúdọ̀ gbóná o. kí ló ń ṣẹlẹ̀. kí ló ń ṣẹlẹ̀. òǹkà bí wípé okòólénírínwó àti mẹ́ta ó lé lẹ́gbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní ìmumu? Yorùbá máa ń sọ pé ọmọ ìjọ yẹ bí ìmumu tàbí pé ó jọ bàbá ẹ̀ bí ìmumu. ẹ ṣé ohun tí mo mọ̀ nípa ẹ̀yìn.
ẹ kí wá nìyí. Ìmúmu ó jẹ́ oríṣi èso kan. Ó jẹ́ oríṣi èso kan. Òfìò. Òfìò, tiger nut. Ẹ ṣé. Bá mi yọ. Kò rí bẹ́ẹ̀. Àsìyẹn gan. Mi ò mọ̀ rí. Èmi kọ́ ohun inú bí lẹ̀ ń gbà. Kí ló dé? Títa làgàtà fi wá máa wọnú ẹ̀. Bàbá, ẹ má ṣe yẹn. Ẹ ti jẹ̀kọ o, ẹ dáríje wé. Bá mi. Èmi ò jẹ̀kọ o. Ẹ jẹ̀kọ. Ẹ gbọ́. Ẹ ṣàánú o. Ta lẹ jọ wá? Ó yá. Òǹkà tó wà níbí wípé 200 ó lé 14. Ó tún wá lé ní 1000 kan. Tí Yorùbá bá pe ènìyàn ní òǹtó, irú ènìyàn wo ni ẹni náà? Wọ́n ní ó ń fò bí òǹtó. Yorùbá máa sọ wípé èèyàn ń fò bí òǹtó, pé ó ń tọ́ bí òǹtó. Tí Yorùbá máa sọ. Tí wọ́n bá fi wéèyàn, irú ẹni yẹn. Bí ẹni pé ó ń bẹ́, kí wọ́n máa bẹ́. Bí ó ń bẹ́ bí ọ̀yà nìyẹn. Ó ń tọ́ bí òǹtó. Ṣùgbọ́n ó lè bẹ́ bí ọ̀yà, wọn ò sọ pé ó ń bẹ́ bí òǹtó. A lè sọ pé ó ń tọ́ bí òǹtó. Tó bá fẹ́ fi wéèyàn, tó bá ní bó ṣe ń tọ́ bí òǹtó. Òǹtó wà ń bí o. Ó jẹ́ ẹni tí ó máa ń sáré ṣe nǹkan tí kò. Àsápajúdé. Tí kò kàn, àbí kó jẹ́ ẹni tó ń fò tó máa ń tọ́ síbì kan láti ibì kan síbì kejì. Òǹtó ni. Ni lágbájá. Rárá, kò ṣe lágbájá ẹni. Òǹtó ni. Ògómidé lórúkọ ẹ̀. Òǹtó náà ni òǹtó lọmọ yín. A jẹ́ pé a máa fò ni. Ẹ gbọ́. Òǹtó máa ń tọ́ ni, ó máa ń tọ́ ni. Lónìí ò kì í ṣòǹtó. Bí àkèré. Òǹtó ni àbúrò mi. Àkèré bóyá ó ń tọ̀. Mo ló tọ̀ sí. Ó ń tọ̀, ẹ má jẹ́ n sì sọ. Ó ń tọ̀, àkèré. Rárá, ẹni tó kéré petite òǹtó. Tí ò lára. Torí yánnyán. Àwọn nu. Òǹtó ló ní ò kì í ṣòǹtó. Rárá. Tọ́lá ní ìwọ kúrò. Ẹ̀yin gan. Èmi gan tí mo jókòó. Bẹ́ẹ̀ náà ni. Ẹ̀rí bí ẹ ṣe 100 ọdún ẹ sì máa. Àlàáfíà ni. Àdúpẹ́. Ṣé mo fún yín ni? Ẹ ti fún mi. Bàbá mi ẹ ti fún mi. Báwo mi ṣe máa jẹ́ bàbá yín? Bàbá mi ni yín. Ẹ ti fún mi. Ẹ ṣeun. Àdúpẹ́. Ó ga lóòótọ́. 400 ó lé 15. Ó tún wá lé 1000 kan. Kí ni Yorùbá ń pè ní òbúbù? Dòmídò. Òbúbù. Ohun tí Yorùbá ń pè ní òbúbù, ohun tí ò dára tó. Òbúbù. Abẹ̀mí ni. Sọ fún yín kí n tì yín. Èmi fúnra mi
ló wù yín láti kọ́wọ́ tì mí lẹ́yìn. Ẹ ṣeun. Ẹ má wàá tún sọ pé kí n tún tì yín. Ti ń bọ̀. Ìyá ẹ mọ ibi tó ń lọ. Irọ́. Tí bá máa tì yín. Kò jẹ́ dé bèbè bẹ̀. Ẹ jẹ́ ká mo ti fún yín abẹ̀mí ni. Ẹyẹ ni. Ṣé o le? Oríṣi ẹja kan ni. Ó máa ń wọ̀ fún báyìí. Ó lóró nú. Puffer fish. Òun ni. Ó lágbára. Ó lágbára. Ìjọba ọ̀run dàpọ̀ agbára wọ̀. Alágbára ló ń fipá wọ̀. Ọ̀rìnlénírínwó àtẹyọkan ó lé lẹ́gbẹ̀rún kan. Sọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn rẹ̀ jẹ́ dòmídò. Kò ṣóṣì. Ẹ tún sọ. Wọ́n ní kò sóòṣì. Ẹ ń dá ṣàgọ́ o. Ọmọ kò sóòṣì. Tó bá jọ náà la fi wé ohun. Mo ti sọ kò sóòṣì. Rárá, ọ̀rọ̀ méjì nìyẹn. Kò sí òṣì. Ọ̀rọ̀ méjì nìyẹn. Ẹ gbà yẹn. Mi ò gbà. Àgbéfò. Dòmídò. Àgbéfò. Bẹ́ẹ̀ náà ni. Kí ni àgbéfò? Kí ni ìtumọ̀ àgbéfò? Àgbéfò. Ohun tó ń gbéyàn fò. Téèyàn fi ń fò lókè. Ìfò la fi ń fò. Àgbéfò ó yá. Ìgbẹ́tì. Dòmídò ìgbẹ́tì. Bẹ́ẹ̀ ni, ìlú Ìgbẹ́tì. Ó dáa. Àmínù. Tambuwa ni. Orúkọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ tiwa ń bí. Dòmídò. Orúkọ àwọn onímọ̀lé. Ẹni sùúrù. Àmínù. Ó yẹ kẹ́ ẹ fi lè mọ́mù sí. Torí Dòmídò náà ni. Àbí Rasaki. Dòmídò náà ni. Dòmídò náà ni. Àbí kí tún ni Dòmídò yẹn? Suzuki. Dòmídò náà ni Suzuki. Yamaha. Dòmídò náà ni Yamaha. Dòmídò náà ni. Ẹ káre ìyá mi, ẹ ṣe ibi tẹ́ tì mí dé yìí náà, ibi ìrẹ́gì. Ibi tó dáa ni. Ó ti pé 5. Ṣàrò kí ló ṣẹlẹ̀? Ìyá mi, tí bá sọ fún yín pé Yamaha ní sùúrù o. Kí ni? Ọ̀rọ̀ yìí, ṣé Yamaha, Dòmídò tẹ́ fi Yamaha sí yẹn? Ẹ̀yin náà tó bá jẹ́ yín ṣe máa gbà. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ àsọjẹ o. Ẹ̀yin àsọmú lẹ́yìn ń sọ. Ó dáa. Téèyàn bá wọṣọ, táṣọ yẹn ti kó tó ti gbó, kí ló máa ń dì? Àkísà. Dòmídò. Ó di méjì. Téèyàn bá ń wà nílé, tí. Ìgbálẹ̀. Dòmídò. Ìgbálẹ̀. Ní ìgbẹ́tì tẹ́ sọ yẹ, ó ní oríṣiríṣi téèyàn máa ń lọ. Àbí? Oríṣiríṣi. Àdúgbò. Dòmídò àdúgbò. Kí lẹ tún wá tọ́lọ́run ò ṣe? Ó ti pé. Ẹ ṣeun. Ìgbà ó dín méjì. Ó dín méjìlá. Ó dín méjìlá ni. Bẹ́ẹ̀ ni. Ó lé ní ẹgbẹ̀rún kan. Pa òwe 5 tó ní orúkọ ìlú nínú. Ó dẹ̀ pa méjì. Kí n pa méjì. Ṣé mi ò gbìyànjú? Ẹ gbìyànjú. Ṣé pé mo ti ń tì yín kẹ́ tó ní kí n tì yín, kẹ́ má bàa ní kí n tì yín torí tí n bá tì yín.
ẹ má tì mí wọbẹ̀ ó ti dà. Ó yá, méjì. Èdè làwọ̀. Ṣé àwọn pé ohun tó ọmọ àgbà la fi ṣe kinní kan níbì kan ìkan gbọ́n ni a fi dá ibì kan. Tó kàn ní orúkọ ìlú nínú ni. Kí n fún yín lẹ́yọ̀ kan. Ẹ má tí ì fún mi. Ó dáa. Tí mo bá nílò ẹ̀ màá béèrè. Ọmọdé gbọ́n àgbà gbọ́n màá fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ṣé ti ráyè o. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ má gbé lọ síbẹ̀. Èmi ni mo là gbélé. Ó yé mi. Bẹ́ẹ̀ kọ́. Ó wá sọ kùtì. Bẹ́ẹ̀ kọ́. Ó yé mi. Ó dára. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú gbọ̀wọ́ mi, ojú òní tì yín. Ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ó yẹ ẹ bá mi sọ eléyìí tẹ́ ẹ fẹ́. Ọlọ́run o! Ọlọ́run sẹ́! Bàbá mi. Ó dáa, akíni ń jẹ́ akíni. Afẹ́nìyàn ń dáfẹ́ ni hàn. Èwo ni tọ́kú ọmọ Ìbàdàn lójúde Ṣódẹkẹ́? Ẹ pàtẹ́wọ́ fún mi. Ìbéèrè tó gbẹ̀yìn. Ọ̀tàlénírínwó àti márùn-ún ó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún àwọ̀ òféèfé? Yẹ́lò nìyẹn o. Kí ni purple? Àwọ̀ jẹ́lújẹ́lú. Àwọ̀ jẹ́lú. Jẹ́lú àyàngalú. Jẹ́lú. Jẹ́lú kí ni? Jẹ́lú sí? Rárá o. Jẹ́lú. Ẹ wo jẹ́lú tá a fi ń kun ojú egbò yìí. Jẹ́lú ni. Rárá. Ẹ má débẹ̀. Ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Àwọ̀ òféèfé ni. Òféèfé ni yẹ́lò. Ẹ mọ̀ pé òféèfé ni yẹ́lò. Òféèfé leléyìí. Àwọ̀ rẹ́súrẹ́sú. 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 Àwọ̀ rẹ́súrẹ́sú. Bàbá. Kí lẹ̀ṣẹ̀ mi o? Ẹ ṣeun. Èsè àlùkò. Èsè àlùkò. Òun ni purple ní. Elése àlùkò. Nígbà tí wọn ò ní sùúrù náà ni. Mo sọ fún yín lẹ́ẹ̀kan mo ní wọ́n sọ Gẹ̀ẹ́sì ṣúlẹ̀ ètò. Ẹgbẹ̀rún lọ́nà márùndínní ẹgbẹ̀rún lọ́nà àádọ́rùn-ún ẹgbẹ̀rún lọ́nà àádọ́rùn-ún ni a máa fún yín. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún wọn. Mo dúpẹ́. Iléeṣẹ́ tí wọ́n wàrà 3 crown àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí láti fi lè sàmì sí àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé. A dẹ̀ ti sọ pàtàkì obìnrin tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Obìnrin ni ìgbé ayé wa. Láìsí obìnrin kí ni? Obìnrin ló máyé dùn, obìnrin ló máyé rọrùn, obìnrin ló máyé dẹrùn, obìnrin ló tún máyé. Ọlọ́run má jẹ́ a rí ìdàkejì obìnrin. Èyí tó dáa ń bẹ̀ ní kárí láṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run àwọn obìnrin wa wọ́n á yanjú. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọ́n á rówó ṣe láṣẹ Èdùmàrè. Àwọn tó ń lọ sílé ẹ̀kọ́ wọ́n á ṣe àṣeyọrí. Àwọn tí wọ́n ti ń darúgbó àgbà dalẹ̀ fún gbogbo wọn. Nǹkan tó ń mí àti nǹkan tí ò mí nínú ẹrù wọn kò ní pẹ̀dín o. Ẹ̀yà ara wọn ò ní relédè wọn láṣẹ Èdùmàrè. Àmọrírì ẹ̀yin obìnrin láwùjọ, àmọrírì ẹ̀yin ìyá wa láwùjọ. Àdẹ̀kóyan yín kéré. Èyí tí iléeṣẹ́ yìí tí wọ́n fi ń ṣe agbátẹrù abala yìí ní eléyìí láti lè sọ wípé àmọrírì yín àmọ́ lóore o. Tiyín ni ẹ̀yin lẹ lélẹ́yìí, ẹ̀yin lẹ gbogbo nǹkan tí wọ́n ń tà ni wọ́n ní ká fún yín. Ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀.
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣètò yìí, ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí olúọpọlọ tí ìṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tèmi o á tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. Tẹ bá fẹ́ gbowó wa abẹ́fẹ́ kópa lórí ètò ẹ̀fẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóǹkà tó wọ̀n lórí àwòrán amóhùnmáwòrán yín abẹ́rọ̀ kẹrọ̀ tẹ̀fẹ́ wò wá ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ò mú ọlálẹ́mọ ajígbàgbà rẹ̀ arẹ́gbẹ́dì sọ́ọ̀dọ̀ fúrokọ arẹ́gbẹ́dì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bùkàlẹ̀ dé jẹ́ ọba kó tó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀ fún gàdá ṣẹ́rù bá mi èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé gàṣà. Masoyinbo, má ṣe sọ̀yìnbó.